Olódùmarè ọba ọ̀run, ìbà rẹ̀, ọba lánàá, ọba lónìí, ọba títí ọjọ́ ayé àìnípẹ̀kun. Mo kí wa pé a kú ọjọ́ mẹ́ta, a kú ọwọ́ gbọọrọ báyìí bí ọwọ́ aṣọ. Ó ti tó bí ọjọ́ méjì mẹ́ta eléyìí tá a ti lórí ọ̀fẹ́ láti pàdé ara wa, láti bá ara wa sọ̀rọ̀. Ajá àjò ni eléyìí tí ò jẹ́ kọ́kùnrin ó lọ́yàn, ajá àjò eléyìí tí ò jẹ́ kọ́kùnrin ó ní ọmú, bó tiẹ̀ jẹ́ pé ó pẹ̀lú ara tí a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lénìí nípa ibi tá a báyé dé, ibi tá a báyé dé àti ibi tá a ń bá a lọ. Torí pé béèyàn ò bá mọ ibi téèyàn ń lọ, èèyàn náà máa ń rántí ibi títí ń padà bọ̀. Orúkọ mi ò yí padà, Evangelist Adéifá ìwà lẹ̀sẹ̀. Ẹ̀yin tí a jẹ́ mùsùlùmí